gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ẹni ràn kókò lágbàlá bọ́gẹ̀dẹ̀ bá pọ́n tinú rẹ̀ á tẹ̀ ni. Ara ò ní ni mí o, bẹ́ẹ̀ nílé ayé ò ní sú mi. Ìrọ̀rùn ni wọ́n fi lo ilé ayé mi. Bádìẹ bá fẹsẹ̀ walẹ̀ a rí ohun tí ń wà. Wọn ò ní ṣaláì ríre nígbà tí mo bá ń wà. Ọkàn bá yọ nígbó abọ́nà wá. Bá a bá domi sórí àwọn bẹ́sẹ̀ wá ni. Èrè gbogbo wá èrè gbogbo. Ẹ̀fà ilé ẹ̀fà oko ń tèrú kọ́. Kí ni ó máa fà bọ̀ wọ́dọ̀ mi? Ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ̀ ń wọ́tọ̀kọ́ rẹ̀ lẹ́yìn. Kí ni ó máa wọ́tọ̀ mi lọ́jọ́ gbogbo? Mo ti fẹnu mi wúre báyìí. Wọ́n fetí mi gbọ́re. Wọ́n fojú mi ríre. Wọ́n sì fi ọwọ́ mi parí. Lónìí, ire ni mo yan àgòyà ibi àrínàkórè àṣẹ Ìdùmarè.